across the 33 local government area of the state. Addressing the beneficiaries of the teaching instructional materials at the flag-off ceremony, the Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, represented by his deputy, Barrister Adebayo Lawal, explained that the initiative was designed to equip teachers with modern teaching tools in line with global educational standards. The governor emphasized that the materials would empower and enhance teachers' capacity, enabling them to adopt up-to-date teaching methods that would prepare the students to compete both nationally and internationally. And it would foster, capability of our students to compete nationally and internationally, because it's, this mode of learning is not reversible. You can't sit down in classroom and be taught in an analog form when the age is digital. Governor Makinde further stated that the tablets, preloaded with educational applications covering all subjects for both science and arts teachers, should be used effectively by the beneficiaries to ensure the intended purpose is fully achieved. And it is meant for all our teachers in Oyo State to have 18,000 in all, so that no school, no teacher will have excuse of not having the tab in order for him or her to really educate our students. Speaking with newsmen, the chairman, Oyo State Universal Basic Education Board, SUBEB, Dr. Nureni Adeniran, said the distribution of teaching aids would hasten teaching scheme and equally enable teachers to impact knowledge to primary and junior secondary school students across all the local governments in the state. So this will hasten learning. One, it will also enable any person at all to take that tablet and teach a particular subject of interest to the person. And with this, it will also enable some of our teachers to be able to impact that knowledge into our students. Also speaking, the special advisor to the governor on education intervention, Chief Suraj Tuyameyu, explained that the distribution of 18,000 training materials and teaching aids alongside a 4-week training program will take place at 16 centers across the state's local government. So we should move away from the analog age. So in other words, all these tabs have been curated with the lesson plans for some of these subjects in such a manner that a teacher should be able to teach without necessarily writing separate lesson notes, because we have already prepared lesson notes there. A teacher who spoke on behalf of other beneficiaries expressed gratitude to the state government and its partners, assuring that the materials would be put to full and proper use. Oluwapemi Bamidele, Agidigbo FM News. The Society for Peace and Practice, SPSP, or your state branch, in partnership with Agidigbo FM, organized a one-day community engagement on mediation aimed at establishing a mutual partnership with the society and like-minded individuals. The program held at the Oba Akinyele Palace Town Hall, Akinyele, Ibadan, was focused on peace and mediation, highlighting how peace contributes to the growth of society. In separate interviews with Agidigbo FM, guest speakers and dignitaries stated the motive of the project and stressed the importance of peace and mediation in fostering a better nation. If Nigeria will move forward, we must work for peace. Without peace, you cannot have development. If Oyo State will become a better place, we have to start by putting more resources into peace work. And to me, this is the foundation we have started today, and this foundation, I believe, will become a giant tree from which we begin to pluck fruits that will make our environment to be better than what it is. Without peace, even the work we are doing cannot go, smoothly, because you'll be thinking of what is going to happen to you when you get to your house, and therefore we have to maintain, peace. We have to build peace. And we have to see that everybody enjoys peace.
even within the family setup. Whatsoever level of investment government has, whatsoever level of investment we're having from our private sector, if we do not have peace, all those investments will vanish, because if there is crisis, that's when you see so many investments being burnt down. When we do not develop and manage our youth, they will cause a lot of problems. Continue to engage in peace building initiatives, because that's the only way and that's the only means in which you can strive. That's the only ways in which you can you can live in harmony. That's the only way you can live in unity. The chairman of Akojopo FM, Dr. Iroyin Hamzat, present at the event, spoke about how every religion preaches peace and emphasized the importance of living in harmony. The event, which focused on sustaining peace and mediation, was attended by the former Deputy Governor of Oyo State, Moses Alaki Adeyemo, members of SPSP from the University of Ibadan, Professor Isaac Olawale Albert, chairman of Akojopo FM, Dr. Iroyin Hamzat, amongst others. Beyond the basic need to manage waste, the way and manner people dispose of waste and refuse often reflects their attitude towards the environment. From clean, well-kept surroundings to litter streets and gutters, waste disposal remains a visible measure of communities' values. In recent times, the harmful effect of waste disposal on the environment has drawn more public attention and concern. Akojopo FM News correspondent Hikmat Hamzat reports. Improper waste disposal with refuse often dumped in gutters, roadsides and open spaces poses serious threats to human health and the environment. Careless dumping of refuse blocks drainage systems, especially during heavy rains, causing floods that damage property, disrupt daily activities and endanger lives. In some areas, people even defecate on roads and open spaces. This worsens sanitation problems, spreads harmful bacteria and increases the risk of contagious diseases. One immediate effect is a foul odor from decomposing waste, making the surroundings unpleasant. While speaking with Akojopo FM News, a well-meaning Nigerian, Mr. Okpeyemi Ayomide Jamaldeen, shared his experiences regarding improper waste disposal. Yes, I've experienced it, because wherever you stay that is dirty, one can get contagious diseases from mosquitoes and also contact viruses. These things we inhale can be harmful and causes damage to our bodies. Open waste attracts mosquitoes that spread malaria and yellow fever, while flies from the refuse also carries diseases like cholera, diarrhea and typhoid. A trader speaks about the effect of improper waste disposal on public health. Yes, it can affect our health. The way they are disposing waste here is improper. There's a large dustbin for disposing waste, but people here don't use it, and this can affect our health and body system. The lack of waste bins, irregular waste collection and weak law enforcement have allowed the problem to persist in many communities. In another interview with Akojopo FM News, a business owner, Mrs. Oluwayemisi Fumilayo, highlights ways to improve waste disposal and keep the environment clean. Maybe the government can help us to put maybe something, we can be dropping maybe like baskets or some things, so that we'll be dropping it there, so that we'll be keeping our environment clean. Improper waste disposal and poor sanitation remain serious public health hazards and environmental threats. Adequate facilities, public education and clear rules with punishment for those who dump waste carelessly are essential to creating cleaner and safer communities. Hikmat Hamzat, Akojopo FM News. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Hamzat Studio, Akojopo FM, United Kingdom. I am Olushola Damilola. Elon Musk Tesla has applied to the British energy regulator for a license to supply electricity to households in the United Kingdom. If approved, it will enable Tesla to compete with a host of big energy firms that currently supply the vital utility to properties across England, Wales, and Scotland. Although the application to United Kingdom energy regulator was lodged at the end of last month by Tesla Energy Ventures Limited, based in Manchester City, while the official document has also been signed by the company's director. Madonna has urged Pope Leo to visit Gaza in a humanitarian mission to help starving Palestinian children before it's too late. The American superstar pleaded with the new pontiff to visit Gaza as she believed Pope cannot be denied entry, according to the post published
on her son Zoko's birthday, Madonna said the best gift a mother could give is to ask everyone to do what they can to help save the innocent children caught in the crossfire in Gaza. And that ends the news. William's Studio, Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. And now in the exciting world of sports. The National Sports Commission has given its backing to the Nigerian senior men's team, the Tigers, as they begin their quest to conquer the continent when the 31st edition of the FIBA Men's Afrobasket Tournament tips off in Angola today. A chairman of the NSC, Shehu Diko, assured the coach Mohamed Abdurrahman-led side that the commission, through the federal government, was committed to supporting their ambitions to land the second Afrobasket title, assuring the Tigers that President Bola Tinubu is solidly behind them and reminding the team that they carry the hopes of more than 200 million Nigerians, saying that they have to play with discipline, patriotism, passion, and togetherness. The Tigers will compete in Group B alongside defending champions and the three-time winners Tunisia, Madagascar, and Cameroon, as they begin their campaign against Madagascar on Wednesday, August 13, before taking on Tunisia 2 days later. The round-robin phase comes to a conclusion when they square up against Cameroon on August 17. A total of 16 nations will compete at the 31st Afrobasket Tournament, which will run from August 12 to 24 in Angola. The Southern African nation currently boasts the most titles in Afrobasket history, with 11 titles. Before we end the news around the world this evening, here are the headlines again. NIMC, Servicom, launch a service charter for seamless, inclusive NIN enrollment. Oyo government flags off training of teachers, distribution of instructional materials for classes 1 to 3. Madonna asked Pope Leo to visit Gaza before it's too late. NSC backs the Tigers for Afrobasket's quest. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news, stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally leave this evening, here is a quick tip. Tell me and I forget. Teach me and I remember. Involve me and I learn. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo, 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 Agidigbo. Ohùn ará ìlú ni ìkànnì táwọn ayé ń fẹ́. Ẹ̀yin sọpọ́mọdé ni wá ti gbà. Gbẹ̀gúngún tó kọjọ́ ara mi ìran ni ẹ̀wòrán wa gbẹ̀yìn ìyàgbọ́. Àwa ti dé àti jù yín lọ. Ètò lóríṣiríṣi. Àti dé àti jù yín lọ. Ètò àgbọ̀párùnù rẹ o. Àti dé àti jù yín lọ. Ètò àgbọ̀múfikọ́gbọ́n.
àtidé àti jùyìn lọ àpolówó ọjà kájébùgbàjẹ́ àtidé àti jùyìn lọ ìròyìn lóríṣiríṣi àtidé àti jùyìn lọ lèdíjà mo máa ń tẹnu mọ́ àtidé àti jùyìn lọ Àgídìgbò 88.7 FM ọgbàrà òkìrìkìrì ụwa bịa gbazazie ayagi n'elu ugbo ọgwụ anyị ọ ya bụ redio nke na-akụzi amamihe na ihe ọmụma sọsọ ya bụ olu ndị mmadụ. Your voice, my voice, it's our voice. Ó ti ń wáyé kò ì wáyé rí, ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn, ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lẹ́gbòko tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún tàlẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Títílayọ̀ Àkàndé lóníròyìn yín. Ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Àjọ NIMC àti Savicom ṣe ìfilọ́lẹ̀ ojú òpó tuntun fún ìforúkọsílẹ̀ nọ́mbà ìdánimọ̀ NIN tó ṣe ìkósínú tolórí tẹlẹmù. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣọ́ lójú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ tó ń ti pínpín àwọn ohun èlò ètò ẹ̀kọ́ fún kíláàsì kìíní sí ìkẹta. Madonna ké sí Pope Leo láti ṣe àbẹ̀wò sí Gaza kí nǹkan ó tó bọ́ owó orí. Àjọ tó ń rí sọ́rọ̀ eré ìdárayá ńlẹ̀ yìí kín ikọ̀ the Tigers lẹ́yìn fún ìdíje Afrobasket tó gbìnàyà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti rọ àwọn agùnbánirọ̀ tí wọ́n sì ń rú ìlú láti kó ipa takuntakun ní mímú òpin dé bá ìtànkálẹ̀ àwọn irinṣẹ́ ìjagun kéékèèké yẹ̀ka orílẹ̀-èdè yìí. Olùdarí ibùdó tó ń ṣe àkóso àti àmójútó àwọn irinṣẹ́ ìjagun kéékèèké lẹ́kùn àríwá ìlà oòrùn ilẹ̀ yìí, ọ̀gágun fẹ̀yìntì Abubakar Adamu ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lónìí níbùdó ìdánilẹ́kọ̀ọ́ àwọn agùnbánirọ̀ tuntun tó wà ní Bauchi. Ọ̀gágun Adamu, ẹni tí igbákejì olùdarí ẹ̀ka ìkànsíra ẹni àti ààtò tó gbọgbọ́n ọ̀gbẹ́ni Adamu Sale ṣojú fún un. Ó ṣàlàyé pé ìkópa àwọn ọ̀dọ́ pàápàá jùlọ àwọn agùnbánirọ̀ ni yóò tún nítumọ̀ ní gbígbógun ti ètò ààbò tó mẹ́hẹ̀. Gẹ́gẹ́ bí adarí lẹ́kùn àríwá ìlà oòrùn ilẹ̀ yìí ṣe wí, àwọn irinṣẹ́ ìjagun kéékèèké náà tó pọ̀ jàǹtìrẹrẹ nílùú ló tún dákun ìwà làkàdí, ìjínigbé, ẹgbẹ́ òkùnkùn, ìwà jàǹdùkú inú òṣèlú, ìgbésùmọ̀mí àti àwọn ìwà ọ̀daràn míì. Àjọ tó ń ṣe àmójútó ìdánimọ̀ ìjọmọ orílẹ̀-èdè yìí tòótọ́ NIMC ní ìbáṣepọ̀ pẹ̀lú àjọ Savicom lónìí ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé kan olójú ìwé 42 láti fààyè gba tolórí tẹlẹmù tòǹtì láti jẹ́ kí ètò ìforúkọsílẹ̀ fún nọ́mbà ìdánimọ̀ NIN kó rọrùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé náà wà láti rí i dájú pé ohun gbogbo lọ létòlétò fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí lórí ìforúkọsílẹ̀ fún nọ́mbà ìdánimọ̀ NIN ní gbogbo ibi tí oníkálùkù bá wà yíká orílẹ̀-èdè yìí. Ọ̀gá àgbà àjọ NIMC Abisoye Koka Odúṣọ̀tẹ̀
ó ṣàlàyé pé ìwé náà ni yóò rí dájú pé wọ́n ṣe ìkósínú ohun gbogbo tí wọ́n ti gbé ṣe tó ti wà ní àkọsílẹ̀ láàrin ọdún méjì ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Onímọ̀ ẹ̀rọ Kókà Odò Ṣọ̀tẹ̀ ó ṣàlàyé pé pẹ̀lú àṣeyọrí àjọ NIMC wọ́n mọ pàtàkì jíjẹ́ kí ìṣe ìforúkọsílẹ̀ àtàwọn ètò míì tó rọ̀ mọ́ kó já geere kó sì bá ara rẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Mákindé ló ti ṣiṣọ́ lójú ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ìjọba ìpínlẹ̀ yìí ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìpele kìíní sí ìkẹta tóun ti pínpín àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ fún wọn. Ètò pínpín àwọn irinṣẹ́ pàtàkì yìí ti ìgbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Báyọ̀ Lawal léwájú rẹ̀ ni wọ́n fi sọ̀rí àwọn olùkọ́ 18,000 níye káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló wà lára ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ yìí láti ró àwọn olùkọ́ lágbára sí i, èyí táwọn náà ó fi kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn káàkiri ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama. Akọ̀ròyìn wa Olúwapẹ̀mí Bámidélé wà níbi ètò náà tó wáyé lónìí ní ilé ẹ̀kọ́ Emmanuel College tó wà ní Agbowó nílùú Ìbàdàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ààbọ̀ ìròyìn ọ̀hún rèé. Lára akitiyan ṣíṣe ìgbélárugẹ ètò ẹ̀kọ́ kíkọ́ ìgbàlódé pẹ̀lú àtìmú ìmúyanyan báwọn akẹ́kọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ìfilọ́lẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ àti pínpín ẹ̀rọ ayárabíàṣá alágbèéká 18,000 àtàwọn ohun èlò àti kọ́mọlẹ́kọ̀ọ́ míì fáwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama kékeré káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 23 tó wà ní ìpínlẹ̀ yìí. Nígbà tí wọ́n bá wọn tó jẹ àǹfààní ohun ìkọ́ni náà sọ̀rọ̀ níbi ètò ọ̀hún tó wáyé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé lẹ́ni tí ìgbákejì rẹ̀ amòfin Báyọ̀ Lawal ṣe ojú rẹ̀ ṣe àlàyé pé ètò náà ni wọ́n gbé kalẹ̀ láti ro àwọn olùkọ́ lágbára pẹ̀lú àwọn ẹ̀rọ ìkọ́ni ìgbàlódé ní ìbámu pẹ̀lú ìpèníyè ètò ẹ̀kọ́ kíkọ́ lágbàáyé. Gómìnà tẹpẹlẹ mọ́ pé àwọn ohun èlò ìkọ́ni náà ní ó ro àwọn olùkọ́ lágbára tí ó sì mú ìmúyanyan bá ètò àti ìlànà bí wọ́n ṣe ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́, èyí tí ó gbà wọ́n láradì láti lè kópa níbi àwọn ètò ìfigagbága lábẹ́lé àti lágbàáyé. Gómìnà Mákindé túbọ̀ jẹ́ kó di mímọ̀ pé ẹ̀rọ ayárabíàṣá alágbèéká tán fáwọn olùkọ́ náà, èyí tán ti kó àwọn ìlànà ètò ẹ̀kọ́ kíkọ́ sórí rẹ̀ fáwọn iṣẹ́ yàrá ìkàwé gbogbo ní kíkọ́ nìkan lò dáadáa láti rí dájú pé ohun tí wọ́n fojú sùn fún nípa rẹ̀ jẹ́ àṣeyọrí. Ẹ̀wẹ̀, nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, alága àjọ tó ń rí sétò ẹ̀kọ́ kárí ayé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀mọ̀wé Núrẹ́nì Adéníran, ní pínpín àwọn ohun èlò ètò ìkọ́ni náà ni ó mú àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ kíkọ́ máa yá, tí ó sì tún fààyè gba àwọn olùkọ́ láti lè ní ìmọ̀ tó fi ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama kékeré káàkiri àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ yìí. Bákan náà, nínú ọ̀rọ̀ olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ẹ̀kọ́, Olóyè Suraj Tiamiyu ṣe àlàyé pé ètò pínpín àwọn ohun èlò ìkọ́ni 18,000 tó ń ti ètò ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́sẹ̀ 4 àtàwọn nǹkan míì ni ó wáyé láwọn ibùdó 16 káàkiri àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ yìí. Olùkọ́ kan tó sọ̀rọ̀ lórúkọ àwọn tó kù tó jẹ àǹfààní níbi ètò náà fi ìdùnnú ọkàn rẹ̀ hàn sí ìjọba ìpínlẹ̀ yìí àtàwọn tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, léyìí tán sì fi ń dá wọn lójú láti lo àwọn ohun èlò ìkọ́ni náà lọ́nà tó yẹ. Ọláìtàn Alátiṣe ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ẹgbẹ́ kan tó wà fẹ́tọ̀ àlàáfíà The Society for Peace and Practice SPSP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ni wọ́n ṣe àgbékalẹ̀ ètò ìjíròrò ọlọ́jọ́ kan láti ṣèfimúlẹ̀ ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwùjọ àtàwọn aráàlú tí wọ́n ní èròǹgbà kan náà. Ètò ọ̀hún tó wáyé ní gbọ̀ngàn ìpàdé tó wà ní ààfin ọba Akínyẹlé nílùú Ìbàdàn ló dá lórí àlàáfíà àti pípẹ̀tù sí aáwọ̀, èyí tó yànnàná bí àlàáfíà ṣe ń dá sí ìdàgbàsókè ìlú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, àwọn àlejò pàtàkì àtàwọn olùdánilẹ́kọ̀ọ́ wọ́n ṣàlàyé àfojúsùn iṣẹ́ àkànṣe ọ̀hún, bẹ́ẹ̀ ni wọ́n tẹnumọ́ pàtàkì àlàáfíà àti pípẹ̀tù sí aáwọ̀
ní ṣíṣe àtúnṣe orílẹ̀-èdè. Gbogbo tàbí ká lọ sí ibi tá a ti ṣiṣẹ́ nítorí náà a fi yé wa gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ state àti ọmọ Akínyẹlé wípé ẹ jẹ́ ká ní àlàáfíà ní àdúgbò wa. Báwo la ṣe lè ṣe láti máa ní àlàáfíà ni pé ká máa bá gbogbo ènìyàn ká máa bá wọn sọ̀rọ̀. Nígbà tá a bá ti yàn pọ̀ sí pé eléyìí fi sára mi ìjà ti pọ̀ níbẹ̀. Nǹkan tí iṣẹ́ ìsìn fi lè jẹ́ ṣíṣe tó fi lè di àṣeyọrí òun ni kí gbogbo àwọn èèyàn bá wa fọwọ́sowọ́pọ̀ nítorí àwọn sọ fáwọn èèyàn tírèènì yìí o àti gbé sílẹ̀ o ẹ wá wọnú ẹ̀ nítorí wípé tírèènì tó ń lọlé àlàáfíà ni. àwọ̀ méjì ló wà àwọ̀ tó ṣe é yẹjú àtàwọ̀ tí wọ́n bá kan jẹ́ ẹ dẹ̀rí pé ètò kan lọ ní Àgídìgbò tó jẹ́ pé ó ti ilẹ̀ káàkiri àgbáyé tó jẹ́ pé ó ti wá dàsà débi báyìí wọ́n sọ pé tó fẹ́ kẹ́kọ̀ọ́ lọ bí báyìí ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa àlàáfíà. community ta ní ìka bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ bó ṣe máa gbé ìgbé àlàáfíà kò sí báyẹn fẹ́ àjílẹ̀ ìgbé àlàáfíà tí àwọn stakeholder wọn bá máa ń jókòó pẹ̀lú ra wọn kan ní ọjọ́ ọ̀rọ̀. tí wọ́n bá lè máa ṣe bẹ́ẹ̀ sí ní gbogbo agbègbè torí àlàáfíà ó jẹ́ ohun kan pàtàkì tó sì jẹ́ àkọ́kọ́ béèyàn lówó lọ́wọ́ tí ò bá lálàáfíà náà owó yẹn kò jẹ́ nǹkan kan. Alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ọ̀mọ̀wé Oríyọmí Hamzat tóun náà péjú síbi ètò ọ̀hún ó sọ̀rọ̀ nípa bí gbogbo ẹ̀sìn ṣe ń wàásù àlàáfíà bẹ́ẹ̀ ló tẹpẹlẹ mọ́ pàtàkì gbígbépọ̀ ní àlàáfíà àti ìrẹ́pọ̀. nínú àdúgbò ìta bá wá bẹ̀ wá sí ọ̀rọ̀ tá a sọ a gbọ́dọ̀ yọ ọ̀rọ̀ ilẹ̀ sílẹ̀ lórí pé ọ̀rọ̀ ilẹ̀ máa ń fàjà gan-an láàrin wa a lè máa ṣẹ́tù àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn láì di wàhálà torí pé tá a bá ti jà sílẹ̀ báyìí ìsìn láṣọ ọmọ ọkọ̀dọ̀ máa lè àwa tá à ń fẹ́ àlàáfíà ẹ má jẹ́ kéèyàn kan wù wá nínú àwọn méjì tó bá gbọ́rọ̀ wá ẹ̀dẹ̀ má jẹ́ ká wà kárí tèwé pẹ̀lú ẹnu dídùn àtẹ̀tọ́ mẹjọ́ rò ẹ̀dẹ̀ má jẹ́ ká sọ pé ẹ̀ṣẹ̀ kékeré lélẹ́yìí káwá gbójú kú ọbẹ̀ gbogbo wa tá a bá ń ṣe àlàáfíà ò lè jọba. ètò ọ̀hún tó dá lórí ìfimúnlẹ̀ àlàáfíà àti ìpẹ̀tùsáwọ̀ ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí Moses Aláké péjú pésẹ̀ sí tó ń ti àwọn ọmọ ẹgbẹ́ SPSP láti ọgbà fásitì Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Isaac Ọláwálé Albert alága iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ọ̀mọ̀wé Oríyọmí Hamzat àtàwọn míì. ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílé iṣẹ́ rédíò Àgídìgbò FM nílùú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Ọdúnayọ̀ Ògúnládé ní oníròyìn yín. aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Tesla Elon Musk ti gbé ìgbésẹ̀ láti darapọ̀ mọ́ àwọn iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná fáwọn olùgbé orílẹ̀‐èdè United Kingdom. bí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì bá buwọ́lu ìbéèrè náà á jẹ́ wípé iléeṣẹ́ Tesla yóò máa figagbága pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá tó ń pèsè iná mọ̀nàmọ́ná fáwọn olùgbé England, Wales àti Scotland. ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé oṣù tó kọjá ní ẹ̀ka iléeṣẹ́ náà èyí tó wà ní Manchester parí gbogbo ètò lórí àwọn ìwé tó fi ń béèrè fún ìbuwọ́lù ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì àmọ́ títí di àkókò yìí orílẹ̀-èdè United Kingdom kò tíì buwọ́lù ìwé ọ̀hún. Madonna ti rọ olórí pátá fún ìjọ àgùdà lágbàáyé Pope Leo láti ṣàbẹ̀wò sí Gaza láti ran àwọn ọmọdé tí ebi ń pa lọ́wọ́ nítorí pé ọjọ́ ń lọ. gbajúgbajà òǹkọrin ọmọ ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún ẹni tó dàgbà sínú ìjọ àgùdà ló rawọ́ ẹ̀bẹ̀ sí adarí ọ̀hún lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ lọ́jọ́ Ajé. ó ní gẹ́gẹ́ bí ìyá àti abamọ tòótọ́ òun máa ń ṣòro fún òun láti wo fọ́nrán àwọn ọmọdé tó wà ní Gaza látàrí bí ìyà ṣe ń jẹ wọ́n láì ní ìrètí ọjọ́ tí ìyà náà yóò dópin. ó ní òun mọ̀ dájú wípé wọn yóò gba Pope Leo láàyè láti wọ Gaza látàrí pé ẹni ọ̀wọ̀ ni bàbá òun. Madonna gbé ọ̀rọ̀ náà síta láti fi sàmì ayẹyẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀ rókò pẹ̀lú àfikún pé ẹ̀bùn tí òun fẹ́ látọ̀dọ̀ àwọn ènìyàn fún ayẹyẹ ọjọ́ ìbí ọmọ òun ni wípé kó ní kálukú lo ìmọ̀ àti ọgbọ́n tó ní láti fi dóòlà àwọn ọmọ kéékèèké tẹ́bi ń pa ní Gaza gẹ́gẹ́ bó ṣe sọ. kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom
Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ oníròyìn wa níléeṣẹ́ rédíò Àgídìgbò FM ẹ̀ka ti United Kingdom níbi tá a ti gbọ́ ìròyìn ilẹ̀ òkèèrè. Lẹ́ka eré ìdárayá, àjọ tó mójútọ́rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti kín ikọ̀ àwọn agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ́rẹ́ àgbà lọ́kùnrin the Tigers lẹ́yìn níbi wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti fakọyọ bí ìdíje FIBA àtàwọn ọkùnrin ẹlẹ́ẹ̀kọkànlélọ́gbọ̀n rẹ̀ ó ṣe gbìnàyà ní Angola lónìí. Alága àjọ NSC Shehu Dikko ó fọwọ́ ìdánilójú sọ̀yà fún akọ́nimọ̀ọ́gbá ikọ̀ náà Mohammed Abdulrahman wípé àjọ wọn látọ̀dọ̀ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n fẹ̀mí sí ṣíṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún wọn láti tún gba àmì ẹ̀yẹ Afrobasket. Bẹ́ẹ̀ ló rán wọn létí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní 2 mílíọ̀nù níye ni wọ́n fi ìrètí wọn sínú ikọ̀ wọn. Ikọ̀ the Tigers tó kópa nípele Group B pẹ̀lú ikọ̀ Tunisia, Madagascar àti Cameroon níbi wọn ó ṣe kojú ikọ̀ tilẹ̀ Madagascar lọ́jọ́rú Wednesday ọjọ́ 13 oṣù yìí ṣáájú kí wọ́n tó kojú Tunisia lẹ́yìn ọjọ́ méjì. Àwọn orílẹ̀-èdè 16 lápapọ̀ ni wọ́n mọ̀ kópa níbi ìdíje tọ́námẹ́ǹtì Afrobasket ẹlẹ́ẹ̀kọkànlélọ́gbọ̀n rú ẹ̀ tí yóò wáyé láàrin ọjọ́ 12 sí ọjọ́ 24 oṣù kẹjọ ní Angola. Orílẹ̀-èdè ọ̀hún tó wà lẹ́kùn gúúsù ilẹ̀ adúláwọ̀ ni wọ́n sì ní àmì ẹ̀yẹ tó pọ̀ jùlọ nínú ìtàn ìdíje Afrobasket pẹ̀lú àmì ẹ̀yẹ 11 ọ̀tọ̀ọ̀tọ̀. Kí n tó dáná dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní, ẹgbẹ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àjọ NIMC àti Servicom ṣe ìfilọ́lẹ̀ ojú òpó tuntun fún ìforúkọsílẹ̀ nọ́mbà ìdánimọ̀ NIN tó ṣe ìkósínú tolórí tẹlẹmù. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣọ́ lójú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ tó ń ti pínpín àwọn ohun èlò ètò ẹ̀kọ́ fún kíláàsì kínní sí ìkẹta. Madonna ké sí Pope Leo láti ṣe àbẹ̀wò sí Gaza kí nǹkan ó tó bọ́ ọwọ́ rí. Àjọ tó ń rí sọ́rọ̀ eré ìdárayá nílẹ̀ yìí kí ikọ̀ the Tigers lẹ́yìn fún ìdíje Afrobasket tó gbìnàyà. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidigbo887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidigbo887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbò 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Àgídìgbò 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Àgídìgbò 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa tálẹ́ òní, gbìyànjú láti máa jẹ́ ẹni tó ń wá ìmọ̀ kún ìmọ̀, ẹ̀kọ́ àti ìmọ̀ olópin. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún tálẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù túnde lọ́la fún àkọ́tún ròyìn. Títílayọ̀ Àkàndé ló ti ń ròyìn, àní súra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.